من فضل بها يبقى الفتى بعد الممات أهنئ من هباه الله طفلا يسر ما له سوء صفات قولوا معي اللهم صل اللهم صل على سيدنا محمد على سيدنا محمد وسلم. وسلم. يا زكي اللهم صل اللهم صل على سيد الأرواح. على سيد الأرواح. اللهم صل اللهم صل على سيد النفوس. على سيد النفوس. اللهم صل اللهم صل على نور الدارين. على نور الدارين. اللهم صل اللهم صل على سيد الثقلين على سيد الثقلين مولانا محمد مولانا محمد صلى الله عليه وسلم صلى الله عليه وسلم وعلى آله وعلى آله وعلى أصحابه وعلى أصحابه وعلى أمته وعلى أمته أجمعين. أجمعين. قولوا معي آمين. آمين. adúpẹ́ gbogbo ìgbà níwájú Ọlọ́run. adúpẹ́ gbogbo ìgbà níwájú Ọlọ́run. ayé ànábì wa Muhammad. ayé ànábì wa Muhammad. kí Ọlọ́run tó pọ̀ tí ò ní tán. ìkẹ́ Ọlọ́run tó pọ̀ tí ò ní tán. Ọlọ́run bá bùn ànábì. Ọlọ́run bá bùn ànábì. Sallallahu alayhi wa sallam. àlùbáríkà tó pọ̀ tí ò ní tán. àlùbáríkà gbogbo ìgbà tó pọ̀ tí ò ní tán. àlùbáríkà gbogbo ìgbà tí ò ní tán. àlùbáríkà gbogbo ìgbà tí ò ní tán. Ọlọ́run bá bùn ànábì wa Muhammad. Ọlọ́run bá bùn ànábì wa Muhammad. Sallallahu alayhi wa sallam. wala la ilaha illallah. Ọlọ́run wọlé àtànábì. Ọlọ́run wọlé àtànábì. àwọn as-sahabatul kiram. àwọn sàhábà ẹni àkọlé ni. Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Ọlọ́run kẹ́ wọn lálùkìyámà. Ọlọ́run kẹ́ wọn lálùkìyámà. gbogbo wọn ti lọ. gbogbo wọn ti lọ. àwọn àjọ ànábì Muhammad. àwọn ìjọ ànábì Muhammad. Ọlọ́run kó ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. wala la ilaha illallah. wala la ilaha illallah. wala Muhammad rasulullah. wala Muhammad rasulullah. Ọlọ́run wọlé abẹ́ ìwájú Ọlọ́run. Ọlọ́run wọlé abẹ́ ìwájú Ọlọ́run. àwọn òbí wa tí wọ́n bí wa. àwọn òbí wa tí wọ́n bí wa. ànábì ní birrul walidayn sálàfù sẹ́rí rẹ̀ wá sọ pé lè sún àdáyé. àwọn tí wọ́n bí wa àwọn tí wọ́n bí wa. dandan ni ká ṣe dáadáa sí wọn. dandan ni ká ṣe dáadáa sí wọn. tó pé dáadáa ṣíṣe sí wọn làwọn ará àjọ ń ṣe sí wọn ni wọ́n fi ṣoríire. ni wọ́n fi ṣoríire. birrul walidayn sálàfù wọ́n ti ń ṣe ti pẹ́. wọ́n ti ń ṣe ti pẹ́. wọ́n ń pè ní sálàfù. wọ́n ti ń ṣe ti pẹ́. hunaka ahlu salaf hunaka salafu salih. àwọn tí wọ́n ti lọ tó sì jẹ́ ní eré. àwọn tí wọ́n ti kúl ma àkúl láti fásẹ̀rẹ̀. àwọn tí wọ́n ti lọ. àwọn tí wọ́n ti lọ. tí wọ́n jó lóríire. tí wọ́n jó lóríire. wọ́n pàdé oríire. wọ́n pàdé oríire. torí pé wọ́n ṣe dáadáa sáwọn tó bí wọn. torí pé wọ́n ṣe dáadáa sáwọn tó bí wọn. àwọn tó wá bí wa èèyàn méjì ni wọ́n. àwọn tó bí wa èèyàn méjì ni wọ́n. àwọn tó bí wa àkọ́kọ́ làwọn tó ṣu wá gẹ́gẹ́ bí ìgbà tí ẹyẹ bá ṣu ọmọ ẹ̀ bí ìgbà tí ẹyẹ bá ṣu iní. àwọn tó ṣu àwọn tó bí wa nù. àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n wá wà ń bẹ̀ níjọ́ tí wọ́n ń sọ wá ló kọ bàbá wa làwọn náà o. bàbá wa làwọn náà ìyá wa ni wọ́n. bàbá ti di tí a mọ́. bàbá rí tí a mọ́. bàbá ti ráwọn tó bí wa gangan mọ́. àwọn tó bí wa gangan mọ́. àwọn ọ̀rẹ́ àwọn tó bí wa. àwọn ọ̀rẹ́ àwọn tó bí wa. àwọn mọ̀lẹ́bí àwọn tó bí wa. mọ̀lẹ́bí àwọn tó bí wa. bàbá wa làwọn náà ìyá wa làwọn náà. bàbá wa ni wọ́n ìyá wa ni wọ́n. Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. ahya'un kanu am amwatun kanu. bóyá wà láyé ni àbọ̀ ti kú. Ọlọ́run
sábà ṣe dáadáa fún wa. ọlọ́mọṣẹ́ bá ṣe dáadáa fún wa. bisimilayi kul huwallahu. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. mo kí bàbá wa àgbà láàyè yìí. akíwà àwọn àgbà láàyè yìí tí wọ́n jẹ́ bàbá ọmọ àgbà. tí wọ́n jẹ́ bàbá ọmọ àgbà. bàbá wa Talhat. bàbá wa Talhat. Agbájé Ìdòwú ọmọ ọba. Agbájé Ìdòwú ọmọ ọba. Ọlọ́run bá wa pẹ̀lú yín. Ọlọ́run bá wa pẹ̀lú yín. Ọlá títóbi àlùkò. Ọlá títóbi Al-Qur'an. Àfa kanlẹ̀ Lárúbáwá lọ sọ pé àjàbà ní husnuka. Wọ́n àjàbà ní khuluquka. Àfa ńlẹ̀ Lárúbáwá lọ sọ pé bá yíyàn tó ṣe dáadáa sí púpọ̀. Bẹ́ẹ̀ bá ríyàn tó ṣe dáadáa síyàn púpọ̀ jù. Yóò ní ìwà rẹ̀ ìmọ̀ jọ mí lójú o. Ìwà rẹ̀ jọ mí lójú. Ìwà rẹ̀ ìmọ̀ sí mi lè mọ̀ o. Ìwà rẹ̀ ṣe mí lè mọ̀. Wọ́n ṣí ìmọ̀ tuka. Ìṣesí rẹ̀ ṣe mí lè mọ̀. Ìṣesí rẹ̀ yìí ó ṣe mí lè mọ̀. Ìṣesí rẹ̀ ṣe mí lè mọ̀. Gbogbo nǹkan kọ́ ni gbogbo nǹkan àwa mi àbínú àwa ará ayé agbàgbọ́ ní pé bẹ́ẹ̀ bá ti lówó dandan ní ká fẹ́ràn rẹ̀ kì í ṣe gbogbo wọn. Kìí ṣe gbogbo wọn. Ẹ̀yin lè ṣe bẹ́ẹ̀ mi ò lè ṣe. Bàbá láwọn ò lè ṣe. Mi ò lè ṣe ń tèmi. Ìgbéjọ ìbáyọ̀ bá ti lówó lọ. Orin inú ayé náà ni. Orin inú ayé ni. Kíní kan ju owó tó ní lọ. Kíní kan ju owó tó ní lọ. Nǹkan méjì gan ni. Nǹkan méjì ni. Àkọ́kọ́ ní ìwà rẹ̀ tó ju owó níní. Ìwà rẹ̀ ju owó níní lọ. Ẹ bẹ fún yàn lówó tó wá rojú kókó. Ó rojú kókó fún lówó. Kálíkọ̀ ó gbà nítorí ebi bá ń pa. Ẹni ebi ọba pa tó bá jẹ́ ẹni tó ní ọmọlúwàbí kò ní gbà. Kò ní gbà á. Nǹkan kejì tó ju owó lọ. Nǹkan kejì tó ju owó lọ. Náà ni ká ní kọ́pẹ́. Ká ní kó pẹ́. Ó ju owó lọ. Kí láǹfààní owó téèyàn ní lónìí tó kú lọ́la? Ó kú lọ́la. Kí láǹfààní ẹ̀? Ìyá lówó lónìí. Gbogbo ayé lọ́ra pa lónìí. Gbogbo ayé ló wà pa lónìí. Ọ̀pọ̀ ọlá nìyẹn lẹ́kọ̀ọ́. Ọkọ̀ 56 million. Lọ́ra fáwọn ọmọ rẹ̀ mẹ́ta. Ló wà fáwọn ọmọ mẹ́ta 56 million. Ẹyọ kọ̀ọ̀kan fáwọn ọmọ mẹ́ta. Kí á ní téèyàn lówó lónìí kó kú lọ́la? Kó wá ló lónìí kó kú lọ́la. Ọpẹ́ láyé ó ju ìyẹn ṣàǹfààní jowó lọ. Ìyẹn ṣàǹfààní ju owó lọ. Torí kálíkà ní èrètí tẹ́lẹ̀ rẹ̀ bá gùn. Bí ò ní ọmọ rẹ̀ ó ní. Bí ò ní ọmọ rẹ̀ ó ní. Kálíkà ní èrètí bẹ́ẹ̀ rẹ̀ bá gùn. Bí ò ní tọ́mọ rẹ̀ ò ní ọmọ rẹ̀ ó ní. Ọmọ ọmọ ò ní. Wọ́n lọ wú ọkọ̀ tí ń bẹ ní tó ti pẹ́ yóò lọ wú jáde. Yóò lọ wú jáde. Yóò ní Agbájé làwọn á jẹ́. Agbájé làwọn á jẹ́. Ìbàdàn ni wọ́n ti bí wa. Yóò wí bẹ́ẹ̀. Ìbẹ̀rẹ̀ tí ìwà gidi bá wà pẹ̀lú ẹ̀. Tí ìwà gidi bá wà pẹ̀lú ẹ̀. Gbogbo wa ká jẹun yóò ká fi kú o. Gbogbo wa ká lè jẹ yóò tàbí kú. Ẹlòmíì yóò he oúnjẹ jẹ òní ó sì wá sáyé yóò kú. Yóò sì sáyé yóò sì kú. Gbogbo wa ká wọ̀tọ̀ 10 million ká fi kú. Gbogbo wa kọ́ làwọn sọ 10 million. Martin ọ̀pá kan. Ọ̀pá kan. Martin. Martin. Ẹlòmíì ọwọ́ tí ì jáde láyé. Ẹlòmíì ọwọ́ tí ì jáde láyé. Òun náà wáyé wá sáyé. Òun náà wáyé wá sáyé. Àwa Talhat. Bàbá wa Talhat. Àbí Talhat ibn Jurah àbí. Sàbí ànábì kankan o. Sàbí ànábì kan ní jókòó. Talhat ibn Jurah. Talhat. Manjari ń pẹ́. Sàbí ànábì. Sàbí ànábì kan nù. Fún àkọsí kọrin. Ní laqad azzallahu lana Talhat. Wíbẹ̀. لقد عز الله لنا طلحة Talhat wa Talhat. بطلحة وطلحات. Má jẹ́ nìkan tí wọ́n sọ olóko olóòfẹ́ yìí kọ́ padà. Olóòfẹ́ yóò kàn padà. Mo ní tí ọ̀rọ̀ ti wù nítorí tí ń bẹ́nu ṣẹ̀ríà nù. Ntí bẹ́nu ṣẹ̀ríà nù. Bẹ́nu ṣẹ̀ríà àwọn júwàlá àgbọ̀dọ̀ kò fárò mushrikun ni. Tọ́rọ ti pẹ́ wọ́n tó Abdullahi sọ́kọ Mùsùlùmí o. Abdullahi sọ́kọ Mùsùlùmí o. Wọ́n ti ń jẹ́ ti pẹ́. Kí Abdul Muttalib kó tó bí Abdullahi lákọ̀bí ọmọ o. Abdul Muttalib tó bí Abdullahi lákọ̀bí ọmọ. Wọ́n ti jẹ́ Abdullahi àyẹ̀yẹ. Wọ́n ti ń jẹ́ Abdullahi ti pẹ́. Bẹ́ẹ̀ làwọn èèyàn ti ń jẹ́ Muhammad. Àwọn èèyàn ti ń jẹ́ Muhammad ti pẹ́. Qabla ruju'i aw maji'i Muhammadul haqiqi. Kí ànábì Muhammad tó jẹ́ tòótọ́ gangan kó tó dé. Kó tó dé. Muhammad. Àwọn èèyàn ti ń jẹ́ Muhammad. Nígbà tí Muhammadul haqiqi dé wọ́n lónìí. Nígbà tí wọ́n Muhammad gangan wá dé wọ́n lónìí. So Talhat
tọ́lẹ̀ hat. àti níyẹn ó yára pa ni ó ti pẹ́ jù. nígbà tí Talhat ibn Jurah àwọn àna qarihul Qur'an ní Muhammad sallallahu ó wà náà tó ń ka Al-Qur'an fún àní àti Muhammad Abdullahi ibn Mas'ud. àti Abdullahi ibn Mas'ud. لكن يقول أنا أحب أن أسمع قراءة القرآن من غيري. النبي ní Abdullahi ibn Jurah àti Abdullahi ibn Mas'ud ké Kùránì ó wù mí kémi náà gbọ́ lẹ́nu ẹlòmíì. ó wù mí kémi náà gbọ́ lẹ́nu ẹlòmíì. ìfètí gbọ́ kí wọ́n tọrọ àgbáríkà. ó wá tọrọ àlùbáríkà. Encyclopedia al-Quran, not ordinary book, but Ọlọ́run bless it. Ó sọ di ìwé ìyanu. Ọlọ́run sọ dìwé ìyanu. Ó sọ di ìwé ìyanu. ó sọ dìwé ìyanu. Mo kí bàbá wa Talhat. àkí bàbá àgbà gbẹ́dé. Ọlọ́run kò jẹ́ ayé pẹ́. Ọlọ́run jẹ́ àrí yín pẹ́. Bẹ́ẹ̀ bí Súlè bá lówó lọ dábìlò. bisule bá ló lọ Àti ìjẹ́ ń bẹ̀. àwọn tí ń jẹ ń bẹ Ó pè ní Máìtó. wọn ó máa pè ní maito. Bí Musa bá lówó lọ́wọ́. bí Musa bá ló lọ Àti ìjẹ́ ń bẹ̀ nígbà tí ń ná. àwọn tí ń jẹ ń bẹ nígbà tí ń ná Ó pè ní Anímọ̀ṣàhùn. wọn wàá máa pè ní animasahun Àti bẹ́ẹ̀ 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 láwọn ó kọ̀ míì. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Lọ́jọ́ lọ tó ń torí páàrí jẹ́ ń bẹ̀ ló jẹ́ afẹ́ntọ̀ ló kọ̀ mí. Á fún un. torí pé àǹfà níbẹ̀ náà ló já fún ló kọ mí àá sì fún un. Àwọn kan máa gbogbo àwọn kan wá látẹnujẹ ni wọ́n ta ní tìfúrọ́ de àbí ẹsẹ̀ tó tẹ́tí jẹ ẹnu náà gbogbo wá dé. tí èèyàn bá fi níláárí kẹ́ ẹ̀ recognize ẹ̀ ní níláárí. La ilaha illallah. torí inú tọ́lọ̀ ń dì mú agbára tọ́lọ̀ dì mú fi tí fi ń darí ayé lówó wà. òun náà ní mọ́ wà. méjèèjì ń kàn wọ́n ẹ̀mí tì. kéwú tó pọ̀. kéwú tó pọ̀. ẹnikẹ́ni wọ̀n ká bá kí ọlọ́run àlùbáríkà sí yọ̀ọ̀lá àlùbáríkà pa kí ni òun mọ́ sẹ́yìn. ẹnìkan ní ìwọ̀n bá tó abá kí ọlọ́run kó fà àlùbáríkà sí. tí kéwú bá pọ̀ láyé sí ìlà àlùbáríkà. Allahu àwọn akbar. ọ̀rọ̀ tí ò dáa. ìwọ̀n bá tá a bá kí ọlọ́run. ìwọ̀n bá tá a bá ní lówó ọlọ́run àlùbáríkà tówó bá pọ̀ sí ìlà àlùbáríkà. àbí kó fẹ̀kẹ́ pọ̀. ọ̀rọ̀ kèfèrí nù ọ̀rọ̀ àwọn ọ̀tá nù. ọ̀rọ̀ kèfèrí nù. kí o ti pa.